Omoyorubanimi. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí orí ìkànnì mi lénìí. Orúkọ mi ni Adélayọ̀ fún ẹ̀yin tí ẹ mọ̀ mí tẹ́lẹ̀. Lénìí, mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan tí ó wà nínú English dictionary. Ṣé àwọn pé ká lè gbọ́ òyìnbó dáadáa? Wọ́n á ní ká lọ ka dictionary. Look at the words in dictionary so that you understand it better. Wọ́n á sọ pé nígbà tí àwa ń dàgbà, wọ́n á ní tó bá ti ka dictionary ẹ̀ láti òkè délẹ̀ wá gbóyìnbó burúkú. Ṣùgbọ́n guess what? Ṣé ẹ mọ̀? A ní àwọn ọ̀rọ̀ Yorùbá kọ̀ọ̀kan tí ó wà nínú Oxford English Dictionary. Òun ni mo wá sọ fún wa lénìí. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ àmàlà wa oúnjẹ wa ó wà nínú dictionary. Tó bá jẹ́ pé ẹ fẹ́ mọ ìtumọ̀ àmàlà, ìwọ ò ṣe lọ gbé dictionary ẹ kó wò ó yóò wà níbẹ̀ àbí kò sí ńbẹ̀. Jápa eléyìí tí ó gba ta máa ń sọ fún àwọn tí wọ́n bá fẹ́ kúrò ní ìlú wa Nàìjíríà yìí. Jápa ó wà ní dictionary. Àwọn ọ̀rọ̀ bíi ẹ̀bà, oúnjẹ tí àti like oúnjẹ jù ní Nàìjíríà yìí. I like oúnjẹ púpọ̀. Àwọn ọ̀rọ̀ bíi ẹ̀bà, àmàlà ó wà nínú dictionary. Ẹ jẹ́ kí n sọ àwọn ọ̀rọ̀ míì tí ó tún wà ńbẹ̀. A ní gèlè. Ṣé àwọn pé gèlè wa báyìí? Gbogbo wa la mọ̀ bí tá bá ti ń ṣe party tó jẹ́ ìjìnlẹ̀ Yorùbá, a máa wé gèlè, kò bá jẹ́ sẹ́gò ni, kò bá jẹ́ òfì ni, kò bá jẹ́ àdìrẹ ni, kò bá jẹ́ gèlè àǹkárá ni, ìyẹn aṣọ tí ó bá wọ̀, gèlè wa ó wà nínú dictionary o. Aṣọ wa àdìrẹ wa tó yẹ pé ó máa rẹwà. Ṣé pé tí wọ́n bá sọ fún yín pé àdìrẹ láṣọ yìí, ẹ máa sọ pé rárá ni, ẹ má wọrí kò ń ṣàdìrẹ, mò ń mú yín ṣeré ni. Àdìrẹ wa, because our cloth has gone far and wide. It is everywhere. It is fashionable. When you talk about Nigerian styles, you see àdìrẹ, people use it to sew, even suits. The best of the English style dresses. Ọ̀rọ̀ míì tí ó tún wà níbẹ̀, àbí ẹ sì mọ̀ pé tá bá ti ń sọ̀rọ̀ normal. A máa ní ṣọ́rọ̀ yẹn yẹ, àbí kí wá ló rò pé kí n ṣe yìí, àbí ṣé mo ṣe dáadáa, àbí yẹn a máa ń lò tó yẹ pé a fi fẹ́ béèrè question lọ́wọ́ èèyàn, ìbéèrè, àbí a fẹ́ jẹ́ kí yẹn sọ fún wa pé nǹkan tó ṣe ó dáa. Wọ́n ní àbí a fẹ́ fi gba confirmation. Ọ̀rọ̀ wa náà wà nínú dictionary òyìnbó. Ọ̀rọ̀ míì, bùkátẹ́rà, kí mo sọ lẹ́ẹ̀kan, mo ní a ti gbádùn oúnjẹ jù. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó pọ̀ jù tó jẹ́ tiwa tó wà nínú dictionary, ó ní oúnjẹ, búkà, ibi tá ti máa lọ ń jẹun, ó wà nínú dictionary o. Àwa dẹ̀ la ní tòkunbọ̀. Kí ni ìtumọ̀ tòkunbọ̀? Ṣé ẹ̀ pé àwọn kan jẹ́ tòkunbọ̀, àwọn tó yẹ pé bóyá òbí wọn wà lọ́hùn, wọ́n wá wálé, wọ́n bí wọn ní owó tòkunbọ̀ ni. Àbí nǹkan àwọn aṣọ tí àbí àwọn nǹkan kan electronics nínú ilé tẹ́ pé àti ìlú òyìnbó wọ́n ti kọ́kọ́ lò, àwọn àgbẹ̀ wa ní first stand ní tòkunbọ̀ là ń lò. Ìtumọ̀ tòkunbọ̀ nìyẹn. Àwa dẹ̀ la ní ó wà nínú dictionary náà. Ó yẹ jẹ́ ká wá ṣe àwọn street slangs tí ó tún wà nínú dictionary. Àwọn ọ̀rọ̀ bíi ọ̀kadà, vroom. Ọ̀kadà, motorcycle ni o, ṣùgbọ́n ọ̀kadà ni. Kò síbi ní Nàìjíríà, kò bá jẹ́ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò, ọ̀kadà lọ̀kadà ń jẹ́. Ó wà nínú dictionary o. Agbèrò, àwọn street boys, ó wà nínú dictionary. Tí n bá ti kọ́ tó jẹ́ student, ó lè kọ́ agbèrò nínú essay ẹ̀, wọ́n ní mark ẹ down. It's in dictionary, it is approved word. Approved Yoruba English word òun ni ìtumọ̀ agbèrò, òun ni agbèrò jẹ́. Ọ̀rọ̀ míì tí ó tún wà, I am a danfo driver, sure. Ṣebí ibi danfo driver, sure. Danfo, ìyẹn àwọn buses wa tí wọ́n ń lò ní Èkó, ìyẹn náà wà nínú dictionary. Mo ní èrò pé ẹ ṣáà ti kọ́ nǹkan léni pé kò ń ṣe àwọn ọ̀rọ̀ you do nìkan ló wà ní dictionary. Àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí wà gangan ó wà ní dictionary. Ìwọ tó bá rò pé rọ́mù ń pa, ìwọ lọ ṣí dictionary ẹ̀ kó wò. Àbí kò tiẹ̀ ní ìdí tó bá mú fóònù ẹ báyìí tó lọ Google kan ṣe Yorùbá words in the dictionary, ó máa gbé jáde fún ẹ. Ẹ máa rí i pé àwa gan gbogbo ayé, nígbà tẹ́ pé àwọn òyìnbó gan tiẹ̀ máa wá ń kọ́ èdè wa, kí gan ni I expect? Máa sọ Yorùbá ẹ lọ.
is not a local language. It is an international national language. Orúkọ mi ni Adéláyọ̀. Má gbàgbé láti fẹ́ràn ṣalábàápín fọ́nrán yìí. Kò dẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé channel yìí ọmọ Yorùbá ni wá ò, torí ọmọ Yorùbá ni èmi. Àti ìwọ tó bá fẹ́ kọ́ èdè wa náà, ìwọ náà ti ń dán ọmọ Yorùbá dẹ̀ jẹ́ nìyẹn. Ó dàbọ̀.